níbo ni wàá lọ lánàá tí mọ́mí ń pè mí tó wọ́n wá Igbiyanju don come again. Why now? So. mo òkè ó ṣe ń sọ tinú ẹ̀ ń sìn wàá sọ pé torí fóònù ló ń ṣe yẹn. The blood of Jesus. I'm very stupid. I'm very foolish. àtòtẹ ó yẹn ṣe bí ńlọ ti gbogbo lọ́dọ̀ tí mẹ́gbìn wá gbé. bébí mi súnmọ́ bíbá ẹ ṣé ti fóònù mi máa fọ máa rà fún ẹ yóò jẹ́ mi tọ́ mi jẹ fọ́pọ́n ẹ balẹ̀ tó gbọ́ fọ́pọ́n ẹ balẹ̀ máa rà fún ẹ. Yes, boy. Alpha. I'm sorry. Mo ń béèrè ìfẹ́. Yeah. Ọ̀nkún. Aṣètòlè kéèyàn ní ìsìn. Nígbà tó kọ́ gbà ìgbà ìkọjá tó ń ṣe bẹ́ẹ̀ ní tó pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Ló wọ ṣíbí bàtà dẹ́tẹ̀. Ó wọ aṣọ náà kán mọ́ ẹ lọ́rùn. Kí ló dé? Ìgbà tó ń gara bọ̀ tó ga bí ṣíkìn tó má bínú fẹ́ bí question lọ́wọ́ ẹ̀ ṣé ìgbà tí lánàá ló wá fẹ́ kọ́lé ó wá yáwó sìmẹ́ǹtì lọ́wọ́ ẹ̀ ni. Torí ti tiẹ̀ gan ju ẹni tó kọ́lé lọ. I'm sorry. Ta ló ń béèrè gan-an? Actually, mo rí pé o ti ń bínú. I'm sorry. You be my nigga. Ilé small kìí bí àwa nígbà lọ sí ṣòkòtò. Ìwọ ní tọkọ mi dàbí ìṣìwọ. Tó bá máa bá mi sọ̀rọ̀ kó ga wálẹ̀ kó bá mi sọ̀rọ̀ normal. Ọkùnrin ni mí. Ta ló ń béèrè? Okay, mo béèrè ọpẹ́. Ọpẹ́ ló ti ẹ̀ ń béèrè ọkọ̀ kó ga rè. Babe má dá lóhùn kí n mọ nǹkan tó ń wá kiri. Ẹjọ́ rú. Àwọn tó ń nìkan lọ́wọ́ tó ń gara wèrè kọjá ń. Ó lè má ní fáìn náà lápò owó tẹ̀ máa kó ẹ̀ má dì sọ́pọ̀. Ta ló mọ̀ bí àṣẹ láti bolówó fọ̀hún? I'm sorry. Ó ti má dì sọ́pọ̀ máa ti gbé gbaná bẹ̀rẹ̀ lọ yàrá ènìyàn kó máa lọ. Ẹ ṣáà máa lọ kẹ́ pàṣẹ fún jáì lọ ká mẹ́ni tó kún mi báyìí. Ẹ rí sọ. Ẹ máa lọ. This is straight. Bàbá ẹ̀ kó máa lọ. Bébè orúkọ náà tó ń jáde rìn. Àríwá ti yẹ ní ìtàn. Pass ball. Odegaard in for Saka. Straight to Onana. Early Saita for Arsenal's number 7. Yes, come in. Ẹ wọlé. Ẹ ká sàn bí o. Ẹ pẹ̀lẹ́ sà. Yeah, how are you? No worry, let me sit down first. Okay. I'm sorry. Mo béèrè ìfẹ́ mi ni mo béèrè. I don't just Femi. There's no Femi in this house. You are in the wrong place. Actually, ó ti fi inú ilé ìfìyà photo send ẹ̀ sí mi rí. So I believe that this is in house. Are you playing? Ó ti tú ẹbí báyìí fún mi. People they are calling Ọpẹ́. Oh, Ọpẹ́yẹmí ló béèrè. Yeah. I don't That's want the peace. name. I want problems always. Ọpẹ́yẹmí there. Yes, Dad. The blood of Jesus. How are you, my babe? I call your number, you don't pick my call. Why? I'm charging my phone upstairs. That's why I did not pick your call. I'm sorry. Mo ti dààmú gan, mo wọnú compound everywhere. Let me just get you water. I'm coming. I'm sorry, sir. Sorry. Hold on. Okay. Oh, who is this, man? You are disturbing my life. Hello? Oh, what happened? I'm busy right now. Why? What happened now? 2 million. Oh, you can collect it. Yeah. I'm sorry. No problem. Our customers meaning. Bó ṣe máa ń dà mí láàmú nìyẹn. So tó bá ti fẹ́ ra ọjà kékeré kan, kí máa fowó fi máa threat mi. Okay. Hello. Manager, what is it? I'm busy at the place you are busy right now. Yeah. 3 million? Alright. Phone kí n bá sọ̀rọ̀. Yes? Alright. But ó yẹ kéyìn náà ti fún ní owó gidi náà, kí ló dé tẹ́ wá ń disturb mi? Alright. Kò sí wàhálà, ẹ fún ní fóònù padà. See, let me tell you, my manager. Láti ìsìn lọ, má fi fóònù disturb mi, mo wá bí tí mo busy, man. Fuck you. Yeah, alright.
No, customers which man disturb me now. I'm sorry, sir. No problem. Daddy, you can need account number. People, you have account number. Oh, account me? Yeah. If I feel low? Yeah. Account number me as Chris. If we need a little money, coffee every better. My father Luma Sobe, say 10. I believe that you continue. And so coffee 2 million, coffee start. Yes. 2 million? Yes. Oh, wow. Okay. Account number me. And I don't have the number of my heart. Let me. Can I use your phone? I can dial number. Hey. Okay. You mean that you won't use this phone to? Pay the other line. Okay. Sure. Because our customers will to pay. Well, another that. I don't want peace. I want problems always. I'm not like this place. Orumo, yes, you want everything. What? Oh, I'm not too much. Yeah. Call your phone number. Yes. Ring. Dad. I don't want peace. Your phone is I want problems always. Oh, thank you. You can have your phone. All right. Dad. Yeah, there. This is my future husband. Yeah. Emma B. Yeah. Can I have that phone again? You mean that you need this phone? Sure, Dad. Sure. Appreciate it. Babe. It's fine. Oh, no. Oh, I cannot take this thing like this. Papa Emi. Yes, Dad. Who is this guy again? Like I said earlier, Dad, this is my future husband. Yeah. And to Fefeni. Yes, Emily mo fẹ́ that. And then what you ròyìn fún mi pé ó ti yé yín. So èmi náà mo ready láti fowó túṣe. Sorry, don't worry. Yeah. This 419 ló fẹ́ Papa Emi. What? What do you mean? I don't understand. What do you mean? Do you know that gbogbo call tó ti receive nínú ilé ilé ni is almost 10 calls? Kò sí single number lórí dial list ẹ̀. Dad, Papa Emi. I don't understand. Papa Emi. Yes, Dad. This guy you are looking at kò tí receive call kankan for the past 3 days. Dad, you told me my dad is lying. I don't understand. Ìwọ wá béèrè account number mi, o fẹ́ gbá mi náà àbí? What is it? I'm going. Má fẹ́ sí ọ̀bẹ. Ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ni. Ṣọ́ra àwọn tó wà ń ta tó pàdé nígbà tó wọlé yìí. Tí n bá sọ fún wọn kan tú ajá tó wà nínú kéèjì yẹn sílẹ̀. Half ara ló máa gbé padà lọlé. So oníjìbìtì ni ẹ́. Oníjìbìtì tó ló fẹ́ ni. You don't need to believe your dad. I mean life for you. You are not saying I have everything. I'm come. I'm sorry. I'm going my own. I'm going rubbish, man. Ṣé ti ráyè ẹ̀? I can explain, Dad. I can explain. Ẹni tó fẹ́ ni. This is your future husband? No wonder nígbà tó sọ fún pé o ní school fees tí mo ní kó ní sùúrù díẹ̀ o ní kí n má worry mọ́. Have you ever asked for anything tí mi fún ẹ? I'm sorry, Dad. Wọ́n wá gbé ẹ̀wá sínú ilé mi tó wá dupe mi àrí. Ojú kòkòrò tó fẹ́ pa ẹ̀ yẹn. Ọjọ́ tó bá ti gbé ìgbèkúgbè ṣé wọn pa ayé ẹni ìwọ nìkan dẹ̀ kọ́ lọ́mọ. I'm sorry, Dad. I'm sorry. Ó kàn ń fọ́nà kí ló ń ṣe àti sọ. Ojú ti ṣe wọ́n. Bàbá ní fake life pọ̀. Òun lọ́lẹ̀ ẹ̀kọ́ yẹn ló ń ṣe gbogbo ló ń ṣe wá. Tó gbà nígbà ẹ̀kọ́ yẹn tó ń ṣe èmi. Ṣé máa ní? Tó sọ ẹ̀ gbogbo ìgbà ẹ̀ èébú ló fi lọ gbà nílé. Tó bá bẹ̀rẹ̀ ajá ògùn ní ìgbà ìyẹn bàtà yìí náà. Rich money. Rishi baby. Olórí ibú èrè kan náà alábẹ́ jóná alábẹ́ làmílẹ̀ kẹ́dẹ́ kan jò kẹ́dẹ́ jò òkòrò ẹ ṣàbọ̀ta ayẹfẹ́ kẹ̀kẹ́ lè fọmọ lọ́mọ. Ọmọ ní fake life. Ẹ bọ̀ta fake life.